IPOB láwọn ń lọ only there's no going back orí Biafra táwọn dúró sí yẹn náà làwọn stand. They said they are tired of Igbophobic nation called Nigeria. Can you imagine that kind of statement? Can you imagine that kind of statement? Ẹ máa gbọ́ wìnrìnwìnrìn bí gbogbo ẹ̀yin ìṣẹ̀lẹ̀ gbogbo nǹkan tó ń sọ báwọn fẹ́ báwọn dẹ̀ ṣe fẹ́ jẹ́ kó rí. No going back pékélé ni o ọmọ arúgbó jẹ gbèsè ta ló fẹ́ san. Spokesman wọn torúkọ ẹ̀ ń jẹ́ Emma Powerful, that's what he said today to the National Security Advisor No Ribadu, that they are tired of Igbophobic nation called Nigeria. Everything. Okay, they have IPOB has been formed to liberate Southeast people from Nigeria. They just want to exit peacefully, but they are tired of Nigeria. They want to go out of Nigeria. So things are getting out of hand every day. Kí ló lè lọ sọ́jà àsìkò kan lọ rà pẹ̀lú rọrùn pẹ̀lú small amounts tó bá ní. You just have to empty your account before you can feed yourself. Wàhálà yẹn pọ̀. So kí ni main problem gangan kí ni major problem tí Yorùbá nation ní? Why are we going front and back? Why too many people support the projection Chief Sunday Igboho Omadeyemo? Why are we having this problem? Why is it always Yoruba? Àwọn tájọ wà, they say they are tired and they want to go, and kò dẹ̀ sẹ́ni bọ́dì tó lè bá wọn sọ tó lè jẹ́ káwọn padà mọ́. And orí nǹkan táwọn dúró lé yẹn dẹ̀ làwọn fẹ́ ṣe. Can you imagine? Kí lorúkọ SSA to the President Tinubu? Kí ló máa ń pè ó máa yẹ Abiodun Esiet. Mama ẹ sọ pé all of you should go and relax o. That President Tinubu is working day and night láti lè jẹ́ kí Nigeria padà sí African giants pẹ̀lú price èlùbọ́, pẹ̀lú price gàrí, pẹ̀lú iye tá à ń ra ẹ̀wà lọ́jà, pẹ̀lú bí common men ò ṣe lè afford kí lorúkọ ẹ̀ good health. So tó bá jẹ́ pé báwọn people ṣe fẹ́ liberate káwa náà ra liberate as Yorùbá nation, tó bá jẹ́ pé òun ló máa pay wa tá máa fi gbégbé ayọ̀ ìgbé àlàáfíà tá fi ní problem táwa náà máa wà happy gẹ́gẹ́ bí èèyàn. If this is what is going to help us, then we are good to go. Can you imagine? They said Igbophobic nation called Nigeria. So I don't understand. Where is Nigeria going to? Why is everything getting hard every day? With each new day having a problem. Kò sí happiness, kò sí rọrùn kankan nílùú. Why all this problem? Rí nǹkan kan fix báyìí. Anyway, lórúkọ Abdullahi Saleh Usman tó jẹ́ NACON chairman. Ẹ tún gbọ́ yẹn náà. Ẹ máa rí pé àgbọ́gbọ́n rí ni pé Hajj 2025 it was projected to be around 10 million naira. But àwọn ń ṣiṣẹ́ lórí bí price yẹn máa ṣe tún wálẹ̀. Can you imagine? Just to fly from Nigeria to go and perform Hajj rites ní Saudi Arabia, 10 million naira. Oh man. Nǹkan tẹ́yìn bá rí sọ̀rọ̀ yìí, let's just meet at the comment section, please. So ẹ jọ̀ọ́ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ni tí ẹ̀yin bá Accord TV pàdé, ẹ subscribe, kẹ́ like, ẹ bá wa share. Let's become one community. So gbogbo àǹfààní tá bá mú wá ẹ máa lè máa rí ní time to time.